àlọ́ lóńgì ní ti gàjà o lẹ́gúnlé olóńgì ní ti gàjà o ojú mi ti tólé ojú mi ti tóko ṣẹ́rí nílé àgọ́dọ̀ ojú télé tv ṣó ní kẹ́ máa wò nílé ojú télé tv àwọn lèèyàn ṣáńkó àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkàrí àgbáyé ojú télé tv má yìí kò tiẹ̀. ojú tó lé tẹlifíṣàn lóde ẹ̀yin ará ẹ̀ mọ́ wá o ó mọ́gbọ́n wá ó tún mú làákàyè wáyé ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ o ojú tó lé tẹlifíṣàn là ń fẹ́ ẹ̀yin èèyàn wá ojú tó lé tẹlifíṣàn ó ní ẹ máa wò nígbà gbogbo bẹ́ẹ̀ bá bẹ nílé ẹ̀ ń bẹ nínú mọ́tò ni ọ̀bẹ níbi iṣẹ́ oníṣẹ́ ọwọ́ ìwọ lákọ̀wé bọ̀ wà níléèwé ńkọ́ máa ń wojú tó lé tẹlifíṣàn bó jẹ́ níṣẹ́ ọwọ́ ni ọ́ bó ṣe níṣẹ́ oṣù ojú tó lé tẹlifíṣàn ní bàbá kàmbólójọba nínú mú ẹ̀mọ̀ pojú tó lé tẹlifíṣàn ìjọba láàrin gbogbo tẹlifíṣàn ìpátápátá. kò sẹ́ni tó mọ̀ pé ohun tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ náà rèé kò sẹ́ni tó mọ̀ pé ọ̀rọ̀ ọ̀hún yóò padà di wàhálà láàrin àwọn gbajúmọ̀ òṣèré tíátà wa ìyẹn Fúnkẹ́ Akíndélé àti Tóyìn Abraham kí náà ti padà di wàhálà rẹpẹtẹ báyìí o ó sì di ohun tí agbára kò fẹ́ ká mọ́ níbi àfihàn fíìmù tuntun tí Ìyábọ̀ Òjó sì tún pè ní Àrínzò ibẹ̀ gan ni kinní ọ̀hún ti ṣẹlẹ̀ o ibẹ̀ gan lọ̀rọ̀ tó ń jà rẹ̀ lórí ẹ̀rọ ayélujára yìí ti wáyé o ohun tó ṣẹlẹ̀ ni pé níbi àfihàn fíìmù ọ̀hún Ìyábọ̀ Òjó Mercy Aigbe àti Fúnkẹ́ Akíndélé ni wọ́n jókòó síwájú o àsìkò náà ni Tóyìn Abraham dé pé débẹ̀ ló kí Ìyábọ̀ ló kí Mercy ó sì fẹ́ kí Fúnkẹ́ Akíndélé pé dọ́dà ló ní àǹtí Fúnkẹ́ ṣùgbọ́n ṣe ni ìyẹn gbójú sókè o ó gbójú sókè gidigidi kò tẹ̀lé bẹ́ẹ̀ ní pòun rí i bí tó ṣe ti lọ kí ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ Fúnkẹ́ pé kò tún padà wá kí Fúnkẹ́ lóbìnrin náà tún gbójú sókè ti kìnìún ọ̀hún gbogbo àwọn tó sì kí náà sọ pé kí ló ṣẹlẹ̀ gan kí ló dé tí Fúnkẹ́ ṣe báyìí fún Tóyìn Abraham kò sì pẹ́ rárá Tóyìn náà fi gba orí ẹ̀rọ ayélujára tiẹ̀ lọ tó bá sọ yìí pé èmi kò tẹ̀lé Fúnkẹ́ Akíndélé lórí íńtánẹ́ẹ̀tì mọ́ o mo ti unfollow ara mi lẹ́yìn rẹ̀ bẹ́ẹ̀ ni mi ò tún kí mọ́ tí n bá kí i kẹ́ ẹ pè mí ní ọmọ àlè ọ̀rọ̀ yìí ló ti dá ọ̀họ́ sílẹ̀ o báwọn kan ti ń sọ pé kí ló dé gan kí ló tún ṣẹlẹ̀ láàrin àwọn òṣèré yìí lẹ́yìn tí wọ́n ti parí ìjà fún wọn ọ̀rọ̀ yìí ṣàǹyà gbogbo èèyàn lẹ́nu pé kí ló ń ṣẹlẹ̀ gan láàrin àwọn èèyàn yìí ló tún fa wàhálà báwọn kan sọ pé o ti mọ̀ kẹsẹ̀ yìí kò dáa rárá wọn ló dàbí ẹni pé èèyàn yẹ̀yẹ́ èèyàn ní tó ṣe fún Tóyìn Abraham wọn ní kí ni bá ṣẹlẹ̀ láàrin wọn kò yẹ kó gbé kìnìún sójú bẹ́ẹ̀ tó lè yẹ kó ti bí ẹni pé kò sí kankan kó sì kí ọmọbìnrin náà kò sì kí i pé àwọn kan náà sọ yìí pé inú ṣe Fúnkẹ́ gan wọn lóbìnrin náà pé pàṣẹ pé bóyá ló ń bọ́ Tóyìn Abraham òun kọ́ ló ń bọ̀ bẹ́ẹ̀ ni ìyẹn ò tọrọ ẹ̀bà tàbí tọrọ oúnjẹ nínú rẹ̀ kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fún pé àwọn kan sọ yìí pé tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmọlú wọn ló ní nǹkan kan tí Tóyìn Abraham ṣe fún Fúnkẹ́ tóbìnrin náà fi bínú bẹ́ẹ̀ àwọn kan tó wá sọ yìí pé ó lè jẹ́ pé ọ̀rọ̀ tí Tóyìn Abraham sọ nígbà kan yìí pé Fúnkẹ́ ni kò jẹ́ káwọn táwọn bá ti gbé fíìmù àwọn dé àwọ̀dà àwọn ní sinimá tí pèsè ni wọ́n yóò máa sọ dípò fíìmù táwọn gbé wá fíìmù míì ni wọ́n yóò máa sọ fáwọn wọn ní bóyá ọ̀rọ̀ yìí gangan ló bí Fúnkẹ́ Akíndélé nínú tó fi bí ojú àgàn sí Tóyìn Abraham níbi pàtì Ìyábọ̀ Òjó ọ̀rọ̀ yìí ti wá dá ọ̀wọ̀ sílẹ̀ o àwọn èèyàn ti ń gbèpò yẹnu gan wọ́n yìí ti ń fà mọ́ra wọn lọ́wọ́ báwọn kan sì wà lẹ́yìn Fúnkẹ́ bẹ́ẹ̀ làwọn kan wà lẹ́yìn Ìyábọ̀ Òjó bẹ́ẹ̀ làwọn kan wà lẹ́yìn Tóyìn Abraham bẹ́ẹ̀ ni Tóyìn ti sọ pé òun ṣe tán báyìí láti gbéná ojú Fúnkẹ́ gidigidi ó ní obìnrin náà yóò mọ̀ pé òun kì í sọ̀rọ̀ náà òun á bójú ẹ̀jẹ̀ òun á yẹ̀yẹ́ gidigidi bí àṣà àwọn ọmọ gbòòrò ibi tọ́rọ̀ yóò já sí kò tí ì sẹ́ni tó lè sọ ìwé àwọn èèyàn sọ pé lórí tí wàhálà àwọn onítíátà yìí pọ̀ gan ló jẹ́ pé tá a bá sọ̀rọ̀ lónìí wà yóò jà lọ́la tá a bá jà lónìí wà
wọn yóò ṣọ̀rẹ́ lọ́la wọn láwọn èèyàn náà wọn kì í jẹ́ kógun sí mi wọn lè kí wọ́n yẹ kógun sí mi kí wọ́n bára wọn rẹ́ kí wọ́n bára wọn ṣọ̀rẹ́ kí wọ́n máa ṣe lára ara wọn mọ́ ṣùgbọ́n ibi tí yóò já sí kò sẹ́ni tí yóò sọ ṣùgbọ́n Tóyìn sọ pé dandan ni pé òun ó bójú Fúnkẹ́ Akíndélé jẹ́ ni ó ní òun á bójú gidigidi tá ara rẹ̀ yóò sì kàn tó ṣe fún ìyẹn ẹ̀yìn wa adúpẹ́ lọ́wọ́ yín bẹ̀ sí ń tẹ̀lé wa adúpẹ́ bẹ̀ sí ń tẹ̀lé Ojútólé tẹlifíṣàn Ojútólé fún wà kò ní fọ́ ìtẹ̀ tí ń mówó àgbà náà ní wọ̀ bẹ̀ ire báyìí ní tọ́lọ́kùn ire báyìí ní tọ́lọ́sàn ojú yín kò ní rí ibi ẹ kò ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ ire owó ire gbogbo yóò máa bá yín gbé bẹ́ẹ̀ ni wàhálà ìdààmú ayé kò ní jẹ́ tiyín o àwa ń fẹ́ tiyín lẹ́yìn náà. àlọ́ lóńgì ní ti gàjà o Dẹ́kunlé olóńgì ní ti gàjà o ojú mi ti tólé ojú mi ti tóko ṣẹ́rí nílé àgọ́dọ̀ Ojútólé TV show ní kẹ́ máa wò nílé Ojútólé TV àwọn lèèyàn ṣáńkó àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkàrí àgbáyé Ojútólé TV má yìí kò tiẹ̀.